أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. foríjì mi Ọlọ́run mo túbá. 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 ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo rò pé ó kéré, èyí tí mo ṣẹ̀ tí mo mọ̀ pé ó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíà. foríjì mi Ọlọ́run mo túbá. jẹ́ kí ìyànjú ọ̀tá mi já sásán. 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 bá pété pèrò kí wọ́n mú mi mọ́lẹ̀, kán mú mi mọ́lẹ̀, kán fi mí ṣẹlẹ̀ yà. jẹ́ kí ìyànjú ọ̀tá mi já sásán. gbé mi lérí ọ̀tá mi téńté. Ọlọ́run gbé mi lérí ọ̀tá mi téńté. kí mi wà lókè kọ́tà mi wà nílẹ̀, kọ́tà wà ní ìsàlẹ̀ kí mi wà lókè. gbé mi lérí ọ̀tá mi téńté. má pa tèmi dẹ, má pa tí kò wá. má pa tèmi, má pa tí kò wá. Ajabiola. má pa tèmi, má pa tí kò wá. má pa tèmi, má pa tí kò wá. ọmọ tó lábò mi táyé mọ̀ mí mọ̀. má pa tèmi dẹ, má pa tí kò wá. Alálùbáríkà lára ló ń gbé. Alùbáríkà lára ló ń gbé. Alùbáríkà lára ló ń gbé o. Alùbáríkà lára ló ń gbé. má bàtàrà mi fọ́mọ ẹlòmíràn. Alùbáríkà lára ló ń gbé. má fi rírí ànábì pa mí lẹ́kún. sallallahu alayhi wa sallam. má fi rírí ànábì pa mí lẹ́kún. má fi rírí ànábì pa mí lẹ́kún. má fi rírí ànábì pa mí lẹ́kún. ànábì ta ò rí o, ta ń jẹrà rẹ̀. má fi rírí ànábì pa mí lẹ́kún. tòró ọlá ló fa ànábì sàṣíwájú. Ọlá ló fa ànábì sàṣíwájú. Málìkì ẹ̀yìn ànábì ló wà. Ṣàfíì ẹ̀yìn ànábì ló wà. Hanbali ẹ̀yìn ànábì ló wà. Abu Hanifa ẹ̀yìn ànábì ló wà o. Ọlá ló fa ànábì sàṣíwájú. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Aláṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. kódà bá dọ̀run ọ̀gá ni Muhammad. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Ó wọlá ló fa nábì ṣàṣíwájú. Aṣíwájú ayé ti gbà wájú náà. Aṣíwájú ayé ti gbà wájú náà. Aláṣíwájú ayé ti gbà wájú náà. Aṣíwájú ayé ti gbà wájú náà. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ o, ọ̀gá l'Ànábì. Aṣíwájú ayé ti gbà wájú náà. Subhana rabbika rabbil izzati amma yasifun. Ẹ jáde wí dáadáa. Wa salamun alal mursalina walhamdulillahi rabbil alamin. Bismillahir rahmanir rahim. Subhanallahi miliyali mizani wal amdu lillahi miliyali mizani. La ilaha illallah miliyali mizani. Allahu akbar miliyali mizani. Ẹ jẹ́ àdúgbò Olúwa. Subhanallahi miliyali mizani. Àwa yìnyín Olúwa. Wal amdu lillahi miliyali mizani. Fọba Olúwa. La ilaha illallah miliyali mizani.
màmá sí olúwa. Allahu akbar. Orí nígbà dáadájọ́ ọjọ́ bá pé Subhanallahi àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. Ẹjẹ́ àjọjúbà fọba olúwa. La ilaha illallah màmá sí olúwa. Allahu akbar. Nígbà tá a dẹ́sùn àtúndájí. Subhanallahi àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa mọ̀júbà fọba olúwa. La ilaha illallah màmá sí olúwa. Allahu akbar. bí mo ṣe kọ́ olúwa ní Subhanallahi àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa mọ̀júbà fọba olúwa. La ilaha illallah màmá sí olúwa. Allahu akbar. àdìsẹ́ nígbà tá a pápá ara pàgbé. Subhanallah subhanallah. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa ń kására sọ̀bà olúwa. La ilaha illallah. torí pé màmá sí olúwa. Allahu akbar. nígbà tá a gbẹ́sẹ̀ ara ẹsẹ̀ gbé. Subhanallahi. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa ń júwà sọ̀bà olúwa. La ilaha illallah. torí pé màmá sí olúwa. Allahu akbar. ẹ wá wé èèyàn tó ti kú. Subhanallahi. àròfin ọ̀wọ́n ayélujára. wàlẹ̀ amúdúlíláhi. àwa máa júwà fọba olúwa. La ilaha illallah. màmá sí olúwa. Allahu akbar. ẹjẹ́ àjọpọ̀wọ́ méjì lọ́hùn. Subhanallah. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa máa júwà fọba olúwa. La ilaha illallah. màmá sí olúwa. Allahu akbar. nínú Amẹ́ríkà wọ́n gbọ́ lọ́hùn tóbi. Subhanallahi. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa máa júwà fọba olúwa. La ilaha illallah. màmá sí olúwa. Allahu akbar. Rọ̀mọ́tẹ́ kì í bọ̀ mú gbọ́ lọ́hùn tóbi. Subhanallahi. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. nílùú Canada gbọ́ lọ́hùn tóbi. La ilaha illallah. màmá sí olúwa. Allahu akbar. nílùú Yúróòpù wọ́n yìn lọ́hùn lógo. Subhanallahi. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. àwa ń kẹsàrà sọ̀bà olúwa. La ilaha illallah. màmá sí olúwa. Allahu akbar. ní Nàìjíríà ọ̀gbọ́n lọ́hùn tóbi. Subhanallahi. àwa yìn olúwa. wàlẹ̀ amúdúlíláhi. ìfọ̀yà àbùnú ìfọ̀lọ́hùn tóbi. La ilaha illallah. wọ́n gbé ilé màmá sí olúwa. Allahu akbar. àwọn Àbújá ìfọ̀lọ́hùn tóbi. Subhanallahi. àwọn Íjíbítì ìfọ̀lọ́hùn tóbi. wàlẹ̀ amúdúlíláhi. àwa yìn olúwa. La ilaha illallah. àwọn gbé màmá sí olúwa. Allahu akbar. àwọn dùbà yìí lọ́hùn lógo. Subhanallah. nínú Kánà wọ́n fọlọ́hùn tóbi. wàlẹ̀ amúdúlíláhi. àwa yìn olúwa. La
ilaha illallah bili mama sí olúwa. Allahu akbar Méjì kú mẹ́ta sájọ máa wí. Subhanallahi Àwa èèyàn olúwa. wàlẹ̀ amúdólélàyé Ẹgbẹ́rún sókè ẹ̀gbọ́n tóbi. La ilaha illallah bili mama sí olúwa. Allahu akbar Àníyàn ti kú méjì sájọ máa wí. Subhanallahi Àwa èèyàn olúwa. wàlẹ̀ amúdólélàyé Àwa máa ń júbà fọ́ba olúwa. La ilaha illallah bili mama sí olúwa. Allahu akbar bili Èèyàn kan tó kù ẹ́ Subhanallahi àwa èèyàn olúwa. wàlẹ̀ amúdólélàyé Àwa ń kan sára rọ̀bà olúwa. La ilaha illallah bili mama sí olúwa. Allahu akbar bili mizani. Subhanallah. Mímọ́ ni forúkọ yín olúwa wa. Walhamdulillah. Àwọn tó ń yìn ọba wa yìnyín ọlọ́run. Wala ilaha illallah. Ẹ tóbi ju gbogbo ẹni tí fi ń tóbi lọ. Wallahu akbar. Ọlọ́run ló tóbi jù ààrẹ lómìn lẹ́yìn rẹ̀. Wallahu akbar. Ààrẹ alágbára tó dàbí ọlọ́run láyé. Wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Àlàyé tá a fẹ́ fi wí ọlọ́run nínú agbára àti iṣẹ́ rẹ̀ láyé. Adada kọ́líkì. Àwa kiri ọlọ́run ayìnrìn ọlọ́run àfògo fúnri ọlọ́run. Wàrídọ́ ànàfsí. Akí ọ bó ṣe tẹ ọlọ́run gbogbo ìgbà gbogbo. Wàsínàtà àríṣì. Gbogbo tó ní tá a fi ń dúpẹ́. Wàmídàdà kàlímàtì. Gbogbo ẹ̀ la fi yìnrìn ọlọ́run la fi gbogbo fúnri ọlọ́run. Subhanallah. Ayọ̀wọ̀ yín sókè kẹ́ kí ọlọ́run lẹ́ẹ̀kan náà. Subhanallah. Obìnrin ẹ pariwo ọlọ́run níbi tẹ́ wà. Walhamdulillah. Ọlọ́run alágbára ayé àdírù rẹ méjì. Láti jọ táyé ti bẹ àdírù ọlọ́run méjì. Wallahu akbar. Ọlọ́run mà tóbi ju gbogbo tó tóbi lọ. Wallahu akbar. Ọlọ́run la láṣẹ ayé pátápátá. Wala hawla wala quwwata illa billahil aliyyil Láti azim. Nàìjíríà tó fi dá Amẹ́ríkà kò sírú ọlọ́run. Adada kọ́líkì. Akiri ọlọ́run bó ṣe tóbi tó. Wàrídọ́ ànàfsí. Akí ọ bó ṣe tẹ ọlọ́run ìrẹ́ ọlọ́run. Wàsínàtà àríṣì. Gbogbo tá a ní lábí ṣògo fún ọlọ́run. Wàmídàdà kàlímàtì. Aṣọ pé aṣẹ ìfọ́rí ọlọ́run ọba mímọ́. Subhanallah. Ọlọ́run ò Wa bihamdi. Subhanallah. Ilé Adọ́kọ̀ azim. lọ́hùn. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Kájọ̀júmọ̀ fọ́ba tó ní wá. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Ìpàdájọ́ ọjọ́ máa tún gbé. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Mímọ̀ ṣe kọ́ ohun ọlọ́run ni. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Wọ́n ò fẹ́ gbà fún wa lóúnjẹ. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Wọ́n ò sọ wọ́n mọ̀lẹ́ bí ọmọ. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Bẹ́ẹ̀ la ò sábẹ́rẹ́. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Káwa tó lè róhùn sùn ó Subhanallah. Wa bihamdi. Subhanallah. tó bá rí rẹ̀ thank you Allah. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Adúpẹ́ Olúwa all praises yours. Subhanallah. Wa bihamdi. Subhanallah. Ilé azimi.
subhanallah walhamdulillah astaghfirullah Allahu la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah Allahu la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah Allahu la ilaha illallah Allahu ayo waidu ayo ayo koyomo daimu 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 subhanallah. Ọlọ́run ọba alágbára ayé àti ẹ̀kúnṣẹ́ ìwọ làwa ń kí gbogbo ògbọ́ Ọlọ́run. àdàdà kọ́líkì. gbogbo tá a ní pátápátá la fi kiri Ọlọ́run. wàrídọ́ nafsi. akiri Ọlọ́run bó ṣe tẹ́ ẹ lọ́rùn. wazinata arishi. àfògùn àtẹ̀yìn fúnni Ọlọ́run. wàmídàdà kalimati. ọba alágbára ayé ìwọ lọ́pẹ́ yìí Ọlọ́run. subhanallah. gbogbo ibi tá ẹ wà ẹ máa bá mi kí Ọlọ́run níbẹ̀. wàbí àmdìhí. àmàrírí Ọlọ́run rí láyé. àdàdà kọ́líkì. àkàyè àwa tá a wà ń bí àfikiri Ọlọ́run. wàrídọ́ nafsi. àwọn tí ò tún sí ń bì àtúnkà wọn náà pàtó. wazinata arishi. ọlọ́mọba mi máa agbógun fún ẹ afẹ̀yìn fún ẹ. wàmídàdà kalimati. ọlọ́mọba mi ọba mi máa kí ẹ kúṣẹ́. subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. bismillahir rahmanir rahim wa anatil wujuh gbogbo Ọlọ́run pátápátá. lil hayyil qayyum gbogbo ojú pátápátá Ọlọ́run ló wa lágbára. qad qaba man amala zulman ahlan wa sahlan samahatal mudir. ومن يعمل من الصالحات ahlan wa sahlan. وهو مؤمن Ọlọ́run ọba mi máa mọ̀ kí ẹ ولا kúṣẹ́. يخاف ظلما ولا هدم لا يا قيوم على الله bóyá onílù. وقال له يا قيوم على الله ثم ولي pẹ̀lẹ́pẹ̀lẹ́ يا قيوم على الله Ọlọ́run tí olórogún ya qayyum alala olórogún kò lọ́ba kan ya qayyum alala òbí mọ ẹnìkan òbí ya qayyum alala kò láfiwé ọ̀gá ògo ya qayyum alala àfiyèsí ọba ayé ya qayyum alala kábíyèsí ọba olúwa ya qayyum alala ṣé kóun lọ́ba lọ́wọ́ kọ́kọ́rọ́ ya qayyum alala tí pẹ̀lú ẹ̀ nínú ìṣòro ya qayyum alala ọ̀gbàgbà tí gbàlá ìlara ya qayyum alala ọba tó ojú kan ò lè rí ya qayyum alala òun dẹ̀wù rí gbogbo ayé ya qayyum alala òun lámúni lójú àgbà ní ya qayyum alala ọba tí ìgbà ní lọ́wọ́ amúni ya qayyum alala òun lápá ní lójú àjíní ya
Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọba tí kìíní lójú àpáni. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Oyídìrí ọba ọlọ́lá. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọba mo ṣe yí dání òbí mi. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Actually kábíyọ̀sí ọba olúwa. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Kábíyọ̀sí ọba olúwa. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Kábíyọ̀sí ọba olúwa. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Kájọ tẹ́wọ́ ọ̀rọ̀ bàbá. Yáyòyá Kọ́yọ́mù òsìjà ẹ̀ tẹ́tí yìí mo tẹ́tí ní. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọwọ́ àdúrà tí mo tẹ́. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Owó ńlá ńlá lèmi ò fi gbé. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọmọ olókìkí lèmi ò fi gbé. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọmọ tí ó di ṣe ikú bòdàlá. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọmọ tí ó di káyà bòdàlá. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ọmọ tí ó di ṣe ikú bòdàlá. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Èmi ò ní fọwọ́ kọ́mọ náà sí. Yáyòyá Kọ́yọ́mù àlàlà. Ìlàlà Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati wa bihi as-salatu wa salamu alayka ya Rasulallah. As-salatu wa salamu alayka ya Rasulallah. Muhammadu ya Rasulallah. Ahmadu ya Rasulallah. Abidu ya Rasulallah. Ata ya Rasulallah. Yasin ya Rasulallah. Ya Rasulallah. Ya Rasulallah. Ya Rasulallah. Rasulullah
Asalamu alayka ya Rasulullah. Wọ́n ná dọ́là. Asalatu wasalamu alayka ya Rasulullah. Àdìsá asalatu wasalamu alayka ya Rasulullah. Asalatu wasalamu alayka ya Rasulullah. Oya yòókù ànábì. Ya Rasulullah. Àníyé yòókù ànábì. Ya Rasulullah. Ànábì. Ya Rasulullah. Nígbà fẹ́ mú. Ya Rasulullah. Nígbà fẹ́ bímọ. Ya Rasulullah. Ẹgbẹ́ yòókù ànábì. Ya Ìbáṣẹ̀lẹ̀ ló fẹ́ kọ́. Sásìlẹ̀ yòókù ànábì. Ìsọ̀kọ̀ ló fẹ́ ní. Sásìtì yòókù ànábì. Ìbáṣọ̀lẹ̀ ló fẹ́ bí. Sásìtì yòókù ànábì. Ẹni tó bá kú bẹ́ẹ̀ láyà. Ẹgbẹ́ yòókù ànábì. Muhammadu. Ànábì Muhammada. Ànábì ìkìlìlù. Ya Rasulullah. As-salatu wa-salamu alayka ya Rasulullah. As-salatu wa-salamu alayka ya ẹ jẹ́ àtúnyòǹgbò ànábì. Ya Rasulullah. Muhammadu. Ya Rasulullah. Ànábì Muhammada. Ya Rasulullah. Rasulullahi. Rasulullah. Habibullahi. Rasulullah. Habibullahi. Ṣàṣàwọlé àrùbíyáyì. Ṣàṣàwọlé mùsẹ̀línà. Ànábì Muhammadu. Ya Rasulullah. Ànábì Muhammada. Ànábì ìkìlìlù. Ya Rasulullah. As-salatu wa-salamu alayka ya Rasulullah. As-salatu wa-salamu alayka ọ̀la mú ọmọ ní ọmọ mi lára. Ọ̀la mú ọmọ ní ọmọ mi lára. Báwo wà mí, báwo ẹ̀sìn mi, ẹ̀ṣẹ̀ mi pọ̀ púpọ̀ o. Ọ̀la mú ọmọ ní ọmọ. Lóyà tá ló yẹ ká sàṣàlátù fún. Kò sẹ́ni tá ó sàṣàlátù fún. Kárí ọlá Muhammadu la sàlátù yẹ. Ta ló yẹ ká sàṣàlátù fún. Ànábì Muhammadu kò mọ̀ sẹ́ni tá ó sàṣàlátù fún. Àníkárí ọlá Muhammadu la salatu yẹ. àníṣe ta ló yẹ ká sàṣàlátù fún. Kò mọ̀mọ́ sẹ́ni tá ó sàṣàlátù fún. Kárí ọlá Muhammadu la sàlátù yẹ. Ta ló yẹ ká sàṣàlátù fún.
alágàlà náà bí ṣẹ́gbọ́n alágàlà náà bí o. Wọ́n máa lùlù jọ̀gá nínú gbogbo ànábì o. Bóyá òde lòdì mọ́lẹ̀ o, òde lòdì mọ́. Oníṣẹ́ ńlá òde lòdì mọ́lẹ̀ o. Ẹyọ fún ànábì bàbá òde lòdì mọ́lẹ̀. Gbogbo ayé ló wà lókùnkùn, òde lòdì mọ́lẹ̀. Sẹ́yìn fọ́tò Muhammadu lóko. Muhammadu lóko. Muhammadu lóko. Muhammadu lóko. Gbogbo tó dára ti wò ya. Muhammadu lóko. Bóyá òde lòdì mọ́lẹ̀ o. Òde lòdì mọ́lẹ̀. Oníṣẹ́ ńlá òde lòdì mọ́lẹ̀ o. Òde lòdì mọ́lẹ̀. Gbogbo ayé ló wà lókùnkùn, òde lòdì mọ́lẹ̀. Bóyá kọ́ di màláka àrísàlàtà ànábìyá Muhammad. Muhammadu ànábìyá Muhammad. Àníṣe kọ́ di màláka àrísàlàtà, kọ́ di màláka àrísàlàtà, kọ́ di màláka àrísàlàtà ànábìyá Muhammad. Muhammadu ànábìyá Muhammad. Ajabani kalamuka ànábìyá Muhammad. Muhammadu ànábìyá Muhammad. Àníṣe ajabani khisaluka ànábìyá Muhammad. Muhammadu ànábìyá Muhammad. Àwa ìṣìtà bẹ́yìn náà yẹ fèrè bá ànábìyá Muhammad. Muhammadu ànábìyá Muhammad. Ànábì sitina wa thalathata ànábìyá Muhammad. Muhammadu ànábìyá Muhammad. Ẹ̀gbọ́n mi náà ta ni ó sì fẹ́ kàbádé kíyàwó mọ́ o. Muhammadu náà ni ó sì fẹ́ wá. A sọ pé Isa Musa ẹ wá sí fẹ́ kàbádé kíyàwó mọ́ o. Rárá àní Muhammadu náà ni ó sì fẹ́ wá. Wọ́n pe Ibrahim jọ wá sí fẹ́ kàbádé kíyàwó mọ́ o. Muhammadu náà ni ó sì fẹ́ wá. Ibrahim jọ wá sí fẹ́ kàbádé kíyàwó mọ́ o. Wá ní rárá Muhammadu náà ni ó sì fẹ́ wá. Ẹ má ṣe jẹ́ wọ́n ó yà wá lọ́tọ̀ọ̀tọ̀, ànábì sálọ̀dá wa. Muhammadu lọ́wọ́ fi ṣàánú wa. Àní ẹ má ṣe jẹ́ wọ́n yà wá lọ́tọ̀ọ̀tọ̀, ànábì sálọ̀dá wa. Muhammadu lọ́wọ́ fi ṣàánú wa. Kọ̀dìríyà tó ń lu bàndìrì, ànábì sálọ̀dá wa. Muhammadu lọ́wọ́ fi ṣàánú wa. Àlọ́kìtàbíyà tí ń ṣe àìlàlà, Tìjàníyà tí ń ṣe àìlàlà, ànábì sálọ̀gá gbogbo wa. Muhammadu lọ́wọ́ fi ṣàánú wa. Muhammadu lọ́wọ́ fi ṣàánú wa. Muhammadu lọ́wọ́ fi ṣàánú wa. Somebody praise Muhammad sallallahu alayhi wa sallam. Kó má jà sí pé gbogbo tó yẹ kẹ́ fi yòǹbó ànábì ẹ ti fi jó tán ẹ ní sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. If your body gets tired of dancing, your mouth can never get tired of chanting
Salawat upon the soul of the noble Prophet Muhammad. Sallallahu alayhi wa Somebody sallam. praise Muhammad. Ó dá jẹ́ yòówù ànábì dáadáa. Sallallahu alayhi wa sallam. Alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Nínú pé èèyàn ṣe nǹkan Ọlọ́run kún yàn. Ó dàbí pé Ọlọ́run kún wọn báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Imam At-Tayyibi. Mo ní Ọlọ́run kún wa. Olúwa kún wa. Alhamdulillah. Ọba tí ó ní ká dájọ́ tí ọjọ́ pé tọ́jọ́ kù. Ọba náà la dúpẹ́ fún. Ọba àánú, ọba ògo, ọba ìyè, ọba ìyẹ, ọba tọ́pẹ́ tọ́ sí. Ọlọ́run tí ó ní kí àwa àti yín kájọ péjọ ní ọdún èyí. Tó bá di ọdún tó ń bọ̀, wọn ò ní mọ sọ pé alájà yẹn ibẹ̀ yẹn dẹ̀ ló jókòó sí o. Amina ya rabbal alamin. Àmọ́ ti lọ́ọ̀sì Ọlọ́run ò ní fi kàn ẹ́. Àmín. Kò ní fi kan èmi náà. Amina. Mo ń kí àwọn ìyá wa ìyá àlùbáríkà. Ìyá gbogbo wa. Al-baladu tayyibu alladhi kharaja nabatuhu bi'idhnillah. Bi'idhnillah. Ìyá wa tí Ọlọ́run fi wọ́n ṣe sábàbí ire. Masha Allah. Tí Ọlọ́run ní kí ó gbé ẹrù bàbá wa látọ̀dọ̀ Sàtíà. Adamullah wa hayataha. Tí n bá ní kí n dákọ̀ ìyá mi kò gba ẹnu mi. Kò gba inú wa. Àmọ́ mo máa tí mo lè fi dákọ̀ wọn tí yìí ni ó gbẹnu mi. Tí ó gbẹnu. Màá ní ìyá wa lọ́lọ́dán. Ìyá wa lọ́lọ́dán. Ẹ bá mi yòóbó ànábì dáadáa. Sallallahu alayhi wa sallam. Àṣẹ́kùbọ̀ àwọn ẹni Ọlọ́run náà ni. Gbogbo wa abiyamọ ẹ̀kọ́ nìyẹn fún wọn náà. Tí wọ́n bá ní ẹja dúró tọkọ wa ẹja farabalẹ̀ fọ́kọ. Èrè rẹ̀ onánu ni. Èrè ẹ̀ lóní. Ọba tó dá yín dúró dídùnnú. Alhamdulillah. Ọlọ́run má bà yín inú jẹ́ màmá. Amina. Ẹ dákun bẹ́ẹ̀ tí ń kí àwọn màmá wa nì ẹ má bá mi ṣe àmì fún wọn. Amina. Ọba tó dá yín dúró ká ẹ lè wòran rẹ̀. Ojú tẹ́ fi wòran rẹ̀ tọ́jú alẹ́ Ọlọ́run má gba ojú náà lọ́wọ́ yín màmá. Amina. Ọba tó dá yín dúró pé ká ẹ lè dunnú ká ẹ lè yọ̀ ayọ̀ yín àti dùnnú yín Ọlọ́run má sọ ọ́ di ìbànújẹ́. Amina. Ìyá àlùbáríkà Masha Allah. gbogbo tó kù tẹ́ lò láyé mo sọ lánàá mo ní màmá ò tí ì dàgbà. Àwọn ìdàgbà. Èmi fẹ́ kí màmá ó lo Ẹ jẹ́ n gbọ́ sí yín náà kí n tó sọ tèmi. ó kéré jù 150 Ẹ jẹ́ àfi 50 kù. kí bàbá wa Al-Mukhtar wa lo ó kéré jù 200. Masha Kí Allah. bàbá pé bíi 300 àbí 313. Ó ti dà báwọn náà ó ti dà báwọn náà ó ti dà báwọn náà Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmín. Allahumma salli ala Muhammad. Ẹ dákun tí wọ́n bá ní á fi ara da ìyá ọkọ ká fara da ìyá ọkọ torí èrè ọmọ. Ẹ sáré mú yín dání. Ẹlòmíì wọn wò wọn yóò rò pé easy bẹ́ẹ̀ ni ya èmi náà I want to become like this woman. Kò rọrùn bẹ́ẹ̀ ọba Olúwa ní ṣe bẹ́ẹ̀ tí èèyàn bá ti farabalẹ̀ fún ọkọ rẹ̀ èrè tọ́lọ́mọ pínrú wọn ni. Àwọn wákà oríṣiríṣi kan ti kún ayé ìsìn. Tọ́. Àwọn obìnrin nínú ilé tí ọ̀rọ̀ bá da àwọn àtọkọ pọ̀ Wọ́n wá mọ́ ní wọ́n á máa pé kò sọ́kọ ní ilẹ̀ yìí mọ́. ìgbà. Ẹ màmá sọ́kọ ní ilẹ̀ yìí mọ́ o. Àforítì ló kù fún obìnrin kò sọ́kọ ní ilẹ̀ yìí mọ́. Kò sọ́kọ ní ilẹ̀ yìí mọ́. Ẹ dákun ń gbàtẹ́ ní ìsọkọ ṣé aya náà wà nílẹ̀ yìí mọ́ ni. Kò sáyà ńlẹ̀ yìí náà. Ẹ dákun kò sáyà jàre. Kò sáyà nílẹ̀ yìí. Gbogbo wọn mánéèjì ara wa ni. Ẹ jẹ́ àjọmọ mánéjì ẹ̀. Báwọn aya wa tàná ti mánéèjì àwọn bàbá wa nù ni. Tọ́lọ̀ ní kí irú eléyìí ó jáde lára wọn. Ìyá wa àlùbáríkà tí ó dọjọ́ alẹ́ Ọlọ́run má ṣàbá wa ṣe fún yín. Àmín. Àmín. Ọlọ́lá ilaha illallah. Amina. Àlùbáríkà ọlá àwọn tẹ́ tara wọn jáde. Radiyallahu ta'ala anhu. Àlùbáríkà ọlá àwọn tí ẹ fẹ́. Wòlíì Ọlọ́run ni bàbá tó bí wọn, wòlíì Ọlọ́run lọ́kọ tá fẹ́. La ilaha illallah. Àánú Ọlọ́run náà kò ní dìbànújẹ́ láéláé. Amin. Ẹ ṣe àmín jàmáà. Àmín. Mo ń bá ọ̀rọ̀ mi lọ wípé lónìí yìí agenda alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ máa sábà ṣe òun náà ni àsàlátù yẹn which we have just concluded now. Masha Allah. And I believe that each and every one of us
have fun.